Yes sir. Yes sir. Ẹjọ́ báwo ni ìyá yìí ṣe jẹ́ sí? Èmi ni ìyá rẹ̀ bàbá mi. Èmi ni ìyá rẹ̀. Èmi ni ìyá rẹ̀ o. Àwọn alábí dáàdi màmá náà yes sir. Ìyá gidi rẹ̀ ni màmá yìí nínú ìjọba. Ìyá rere tí wọ́n mọ iṣẹ́ Olúwa ṣe nínú ìjọ. Yes sir. Tí wọ́n yẹ pé màmá gidi ni wọ́n sà. Tí wọ́n yẹ tọ́jú àwọn ìránṣẹ́ Ọlọ́run dáadáa wọn ò dẹ̀ fi sí Ọlọ́run falẹ̀ rárá. Ọlọ́run ló kọ́ tẹ́ sà. Bàbá mi ní àmì sàrẹ́lì. Ẹ jẹ́ ká bàbá dùn. Thank you sir. Oluwa bá ewì ní orúkọ Jésù Kristi kúrò bẹ́ẹ̀. Kí ló ń wá ń bẹ̀? Wọ́n ọmọkùnrin tún ni. Ṣé mo náà bẹ̀rẹ̀ ni? Àbí mo mẹ̀jẹ̀? Ṣé mo lọ lẹ̀jẹ̀ tí mo mú? Àbí mo mẹ̀jẹ̀ rẹ̀? Sọ́rẹ́! Ọmọ ti gbà kó ní. Ọmọ ti gbà ọmọ ọjọ́ ọmọ. Gbọ́! Lóòótọ́, ìwọ ló bí ọmọ yìí, ṣùgbọ́n ìwọ kọ́ ni ẹlẹ́dàá ẹ̀. Mo pa á láṣẹ ní orúkọ Jésù Kristi gbogbo ọwọ́ òkùnkùn àti àṣẹ òkùnkùn tó ní láti máa mú ẹ̀jẹ̀ ẹ̀ láti máa pa àwọn ọmọ ìjẹ díẹ̀díẹ̀ mo pa á láṣẹ jáde kó bẹ́ẹ̀ iná mú. Ìwọ ọmọkùnrin aláyọ̀dúnrà ni ọ́ ṣé mo mú ẹ̀jẹ̀ àbọ̀nú ara ẹni mo mú àbí mo dáná rẹ̀ ọ̀fẹ́ gbà pọ̀ ní kúkú ntọ́ bá wá ọ̀run sẹ́fẹ́ mi mọ ọmọ ẹ̀jẹ̀ ọmọ mi tí mo mú ọmọ ẹ̀jẹ̀ rẹ̀ àbí mo mú ní ara ẹ̀ àbí mo dé sàkání ẹ̀ àwọn èèyàn tí mo mú ẹ̀jẹ̀ wọn ọtí tú wọn kalẹ̀ ọtí tún gbà wọn ọwọ́ àjọdún náà ọtún fẹ́ gbọmọ mi tí mo mú ẹ̀jẹ̀ wẹ́rẹ́ lọ́wọ́ mi sọ́rẹ́ má bàa kàn dé nínú rẹ̀ ọmọ bàa rú tẹ́lẹ̀ lọ́lẹ́. Lóòótọ́ ìwọ ló bí ọmọkùnrin yìí ṣùgbọ́n rántí wípé ìwọ kọ́ ló dá Olúwa Ọlọ́run Ísírẹ́lì ló dá ọmọ yìí nítorí náà mo pa láṣẹ gbogbo àṣẹ burúkú tó ní àṣẹ ìka àti agbára òkùnkùn tó ń lò lórí ọmọ yìí mo bàjẹ́ lónìí ní orúkọ Jésù tú ẹ̀ kúrò lára ẹ̀ ìwọ òkùnkùn. Tọ́ba náà wà nígbọ́ èmi wà kọ́ ọlọ́gbọ́n ọ̀ fara gbàtà pé ọkọ máa nì sọ lọ́rùn lọ́wọ́ mi kó tó máa bọ̀ lọ́rùn tọ́ba náà kọ̀ tọ́ba náà nígbọ́ ó yá gbà. Ní orúkọ Jésù a kọ wípé kò sí ìbáyàtọ̀ fún Ísírẹ́lì bẹ́ẹ̀ ni àwọn ṣẹ́kẹ́ kì yóò rán Jákọ́bù gbogbo ìjọ olóró tí a ṣe lójú kọ́ mi ni àwọn sọ lásán àwọn káwọn tó bá lè ti mi ní ìdájọ́ ní àwọn ẹlẹ́bi ní Olúwa Ọlọ́run Ísírẹ́lì wí àti tó kọ́ wípé nígbà tí ọ̀pá bá nílẹ̀ sí wa bí ìkún omi nígbà náà ni ẹ̀mí Olúwa yóò gbé ọ̀pá gbòmìnira sí wọn àwọn tó wá ní ọ̀nà kan wọ́n sá padà ní ọ̀nà méje bí ó bá rí bẹ́ẹ̀ mo pàṣẹ iná ajó nínú o iná ajó nínú o iná ajó nínú o kò kọlù ẹ bẹ́ẹ̀. ẹ wà ìrọ̀lọ́ tí ọ̀yá mi ń bẹ̀ ní àkàkọ́ ó yẹ ìjọ ìdá gbogbo agbára tí ẹ ní ìkáwọ́ yìí fún mi náà ọkùnrin ti jọ ojú náà ọkọ̀ sí ọ̀bà ní ká sọ́kọ́ pé lọ ẹni agbára ní ìjọpọ̀ gbogbo àgbáyé gbogbo agbára tí ẹ ní ìkáwọ́ yìí ó yẹ sọ lé mi lọ́wọ́lọ́wọ́ báyìí ọmọkùnrin kan ti jọ ojú náà dandan lọ́wọ́ àkàsà ó yẹ ìjọ ìdá gbogbo agbára tí ẹ ní ìkìlẹ̀ rẹ̀ lẹ́rù lónìí agbára tí ẹ ní ìkáwọ́ yìí náà ó yẹ gbà ó yẹ gbà. Olúwa Ọlọ́run Ísírẹ́lì ìwọ ni agbára ẹ̀mí mi àyàtà ni yóò bò mí ìwọ ni ìgbàlà àti ìmọ́lẹ̀ mi nígbà tí àwọn ọ̀tá mi àní àwọn abínúkú mi tí wọ́n ń dìde ogun sí mi wọ́n súnmọ́ mi láti jẹ ara mi run àkọ́ wípé wọ́n kọsẹ̀ wọ́n sì ṣubú bí ó bá rí bẹ́ẹ̀ mo pàṣẹ ìwọ ẹ̀mí búburú ìwọ òkùnkùn bírímù yìí àrá ìbínú Olódùmarè àrá gbígbẹ láìsí òjò ó yá gbà.
Olúwa wa. Àmín. Mo fẹ́ ṣàlàyé. Màmá kí lẹ fẹ́ ṣàlàyé àgbàgbà lọ́wọ́ ní ẹjẹ́ àwọn gbàgbà lọ. Àjẹ́ ṣàlàyé tẹnu mi o. Kí lẹ ní tẹ́ ẹ fẹ́ sọ màmá? Mo fẹ́ sọ wọ́n nínú. wẹ́rẹ́ kí náà pẹ̀lú wẹ́rẹ́. Lè jẹ́ yín. Mo fẹ́ sọ tẹnu mi. Àwọn mo fẹ́ ṣàlàyé. Mo fẹ́ wẹ àsìkò àlàyé wẹ̀ ẹjẹ́ àwọn gbàgbà àdúrà. Wàá lè ṣẹlẹ̀ bẹ́ẹ̀ bá jẹ́ sọ tẹnu mi ní. pásítọ̀ Yes sir. ṣé bóbìnrin rẹ ló bí ọmọ yìí. Bẹ́ẹ̀ ni sà. ó sì lọ ní ọ̀rọ̀ tó wo sọ. Bẹ́ẹ̀ ni sà. ẹjọ́ wí tẹnu ẹ̀ wí tẹnu ẹ̀. Mo fẹ́ sọ. sọ kí ó sọ. Ẹni kí n sọ. sọ Kí n sọ. sọ. Ẹjọ́ mi kọ̀. Ọkọ mi ló fà. Ọkọ yín fa kí ni kí ló ń ṣẹlẹ̀? Àjọsọ ńgbà tó fẹ́ fẹ́ mi. Ó lóun ti fẹ́yàwó lé. Ó bá jẹ yóò tó. Ló bá fẹ́yàwó lé. Mo lórí ẹ̀ ò gbé o. Ó lẹ́yìn ń gbà. Ibi tí mo ti ń ronú kiri. Ó fẹ́yàwó lé mi. Mo rí ọmọ ìkẹlẹ lẹ́gbẹ̀ẹ́ lé wa. Ó ní ṣé ń wọ ẹgbẹ́. Ọ̀rọ̀ tí yà ń sọ kò sí ní ẹ̀. Ó ní ṣé ń wọ ẹgbẹ́. Ẹgbẹ́. Mo ní ń wọ ẹgbẹ́. Ẹgbẹ́ kí ni? Ẹgbẹ́ ẹgbẹ́ ni yẹn. Wọ́n á lé mi ni. Báwo ni ọkọ mi ní ẹgbẹ́ màmá Jésù Jésù ni o. Pásítọ̀ ẹ má ra balẹ̀. Ilẹ̀ tí ìlú á pọ̀ nínú ìjọ. Ìkàdé. ìyá ẹgbẹ́ obìnrin rẹ. Irú rẹ̀ pọ̀ ní ṣọ́ọ̀ṣì. Àjọ wa. Ń bẹ náà gbé akọrin. Jésù. Ń bẹ láàrin ìjọ. Wọ́n bá mú mi wọ ẹgbẹ́. Ayérayé o. Mo kọ́kọ́ mú àpáàdì. Mo fi tẹ́yàwó mi nídìí. Màmá ẹ̀sẹ̀ Ó ní èdè rí mi. Lè yé yín. Ó ní òjò rọ́mọ bí. ayérayé. Mo wò pé sẹ́ẹ̀dí àwọn ọmọ lè fi ṣe fọkàn mi. Àwọn ọmọ lè fi jẹ́. Jésù. Wọ́n mú ọmọ kẹ́ni. Ẹ̀mí mímọ́. Mo pa. Mo mú láàrùn. Arúgbó ọ̀dọ́. Mo tún lè jì. Mo tún máa láàrùn. Oyè mọ̀ láìpẹ́ rẹ̀. Mo ń wọ́. Màmá ti bà gẹ́gẹ́. Màmá ti bà Mo gẹ́gẹ́. tún mú kẹta. Mo tún láàrùn. Jésù olùkàlà. Ọmọ ẹlẹ́kẹrin. Mo mú dájọ́ fáwọn ẹgbẹ́ mi. Ọba àwọn ọba o. Ọmọ ẹlẹ́karùn-ún. Mo mú sọdún máa wò. Arúgbó ọ̀dọ́ o. Ọmọ kẹfà. Mo mú sọdún léyà. Títí mo ṣe ní ẹjọ́. Ìrònú kẹjọ ló pọ̀pọ̀. Ayérayé o. Ẹ̀mí mímọ́. Eléyìí tí mo lọ fẹ́ fi ṣe kérésì. Jésù olùkàlà. O lè ń gbàdúrà mi lórí. Ó máa jẹ díẹ̀ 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 díẹ̀. Ẹ̀yin lẹ́nu ọmọ yín mọ́lẹ̀. Ọba àwọn ọba o. Ìlú ẹ̀rọ yìí lò. Ọlọ́run ìpè o. Màmá bẹ́ẹ̀ ṣe ń ṣiṣẹ́ ibi tó. Ọlọ́run ò dẹ̀fà sí yín àmì rí mi ò dẹ̀ rí. Bẹ́ẹ̀ lè mi rí báyìí. Iṣẹ́ ibi àti iṣẹ́ burúkú yẹn. Bẹ́ẹ̀ lè mọ̀. Yẹ́sà mi ò rí àṣírí gbogbo iṣẹ́ burúkú tó. Ẹ ń jẹun ọba bẹ́ẹ̀ jẹun ọ̀bọ. Ẹ lè rí i. Ṣebí mò ń ro kàràbàtà àpò yìí. Jésù olùgbàlà. Mò ń ṣe akọrí. Yóò láta yóò wọ́ta. Ọba o. Ẹ jẹ́ àtẹ̀ ẹ̀jẹ̀. Sùúrù tí mo fi bò yín lójú.